Akínkúnmi àti àwọn ọmọ ogun rẹ̀ dé ìlú náà, wọ́n sì bá àwọn ọ̀tá ìlú dágbòlù tí wọ́n ti fẹ́ pa gbogbo ìlú náà tán gẹ́gẹ́ bí ìránṣẹ́ ọba ti sọ fún wọn. Lẹ́sẹ̀kẹsẹ̀, Akínkúnmi pàṣẹ fún àwọn ọmọ ogun rẹ̀ pé kí wọ́n dojú ìjà kọ wọ́n. Ìjà bẹ́ẹ̀lẹ̀ lóòótọ́, àmọ́ ojú ogun le, ọ̀rọ̀ bẹ́yìn yọ torí ohun tán rò kọ́ ni wọ́n bá. Wọ́n bá wọn jà fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Gbogbo ogun ní ńlá ní lóògùn, gbogbo ìjà ní kúnni lápá. Nígbẹ̀yìn Akínkúnmi ṣẹ́gun ọ̀tá, ó rẹ́yìn òdì. Àwọn aráàlú dágbòlù gbóríyìn fún. Wọ́n ní títí láéláé làwọn ò mọ̀ ṣèrántí ohun rí bàǹtàbàǹtà tó ṣe fáwọn. Akínkúnmi ò lè padà sí ìlú mọ́ ní ọjọ́ náà torí àwọn ìjòyè ìlú dágbòlù bẹ́ẹ̀. Wọ́n ní kí ó jọ̀ọ́ kó dúró kó bá wọn ṣàjọyọ̀ ṣẹ́gun àwọn ní alẹ́. Akínkúnmi sọ fún àwọn ọmọ ogun rẹ̀ pé kí wọ́n máa relé, kí wọ́n sọ fún ìyàwó òun tán bá ti délé pé òun bọ̀ pẹ̀lú Kúdàísí tó bá ti di kùtùkùtù òwúrọ̀. Gbogbo àwọn ọmọ ogun náà sì lọ. Nígbà tó di ọwọ́ alẹ́, wọ́n ṣètò oríṣiríṣi oúnjẹ fún Akínkúnmi. Wọ́n kẹ́ ẹ lójú, wọ́n kẹ́ ẹ nímú bí ọmọ tuntun jòjòló. Akínkúnmi wọ́ ọkà àti ẹran sọ́dọ̀ nínú gbogbo ohun tí wọ́n tò sí ọ̀dọ̀ rẹ̀. Bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ ni Kúdàísí wọlé. Ó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ fún ọ̀gá rẹ̀. Ó ní, ọ̀gá mi, wọ́n fura pé àwọn aráàlú dágbòlù ń lépa ẹ̀mí yín. Àmọ́ Akínkúnmi sọ fún Kúdàísí pé Kúdàísí, gbogbo nǹkan ni wọ́n ń fura sí ni. Wò ó, padà síta tó ti ń bọ̀, mo fẹ́ jẹun kí n lè tètè sùn. Torá tètè sùn, òun là tètè jí. Kúdàísí padà bọ́gà rẹ̀ ti sọ.